ìwá. Àmín. Èyí náà tó ọba pọ̀ yẹn náà 5 mílíọ̀nù ká tó dé. Àmín. Tábàlá fẹ́ kúndà padà fún yín ẹ sọ pé yín náà fi sí Ọlọ́run ẹ yọ̀ dá rẹ̀ Ọlọ́run ṣàyè yín bẹ́ẹ̀. Àmín ya Allah. Gbogbo bó tilẹ̀ dá fún yín tó yọ̀ dá fún àjò yín lọ. Àmín ya Nàbí nínú nàbí èyí ẹ jẹ wọn mọ́. Àmín. Ọlọ́run jẹ wọn mọ́. Àmín. Ẹ̀yin nìkan kẹ́ jẹ àjọ jẹ ni. Àmín ya Allah. Nàbí ẹlẹ́kẹta gbogbo tá a bá wá jọ bí lọ́mọ Ọlọ́run jẹ òkú wa lọ. Àmín ya Allah. Gbogbo tá a bá bí lọ́mọ wọ́n jù wá lọ. Àmín. Ọ̀dà àmín. Àmín. Ó kí gbogbo ẹ̀yin ọmọ gẹ́gẹ́ yìí náà torí ìgbà ẹ̀ dàgbà. Ẹ̀ dàgbà gbogbo ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ mo kí ẹ̀ dàgbà. Mo kó nílé mo kí àlejò ẹ̀ dàgbà. Ọ̀dà àmín náà. Àmín ya Allah. Wá síbi ọ̀rọ̀ ní pọ̀ ọjọ́ ti lọ. Wọ́n ní kí ni ojúṣe àwọn ọ̀dọ́ àti ipò ṣìṣẹ́ wọn nú ayé kí ni jálùkọ́ àánú sọ fún wa kí lójú rẹ̀ sí fi wò ó. gbogbo wọn tó bá ń jí ọmọ ọ̀dọ́ tó ń jẹ́ ọ̀yàn láyé ìkájú lẹ̀. Ìkájú yẹn jẹ́ kéèyàn rọ́nà lọ. Ìkájú máa jẹ́ kéèyàn pàdé ikú lójijì. Ìkájú lẹ̀. Àwa ká dára wa Ọlọ́run ló dá wa. Ìkájú lẹ̀ kó omi ìkájú. Gbogbo ọmọ ọ̀dọ́ òde òwúyà ìkájú pọ̀. Mo fẹ́ tètè rí mú ọ̀pọ̀. Léwu ọdún tí ń bẹ láàrin bàbá pẹ̀lú ọmọ tí bàbá fi ju ọmọ lọ. Ọ̀rọ̀ náà lọ́rùn ọmọ ní ọ̀kọ̀ọ̀kọ̀ rọwọ́ mú kí bàbá tó rọwọ́ mú. Inú sí Ọlọ́run ni. Kí wá sọ ọmọ àkọ́kọ́ kọ́. Ọmọ àkọ́kọ́ kọ́ wọ́n bí kìíní wọ́n bí kejì wọ́n bí kẹta wọ́n bí kẹrin gbèsè ni wọ́n fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti sanwó ilé wọn. Ìkejì èyí ọ̀bẹ gbòòrò mọ́ ó lé àwọn tá a kú bí kẹlẹ̀kẹlẹ̀ àti ìlú lára wọn. Bàbá lóun ò ní jẹ́ kó omi ọ̀dà sí wọ́n dà lẹ̀ ẹ̀yìn wà lẹ́bí. Sallallahu alaihi wa sallam. Ṣé omi gbòòrò kan lọ́wọ́ lò ní? Bàbá lóun ò ní jẹ́ kó omi ọ̀dà sí yọ̀ dà lẹ̀. Tó o bá ti di pé omi ń bá ń bọ̀ wọ́n yẹra ìyá sì rò mí lẹ̀ tó tọ́ omi dà lẹ̀ àmì ìtọ́lọ̀ fẹ́ ló kójú ta sí. Allah. Ọmọ kéje sí ni bí ẹlẹ́wọ̀n ọ̀fẹ́ lóyún wá. Ìgbà tó di àsìkò tí ìyá máa rí nǹkan ní orí ìkẹ́ kò rí ìka rẹ̀ ní múra pé lè lọ́pọ̀ olóyún ọlọ́sibítù wọ́n láwọn olóyún kò sí ní nǹkan oṣù ẹ̀. Ọlọ́lẹ̀ ṣe tẹ́sí wọ́n ní rárá wọ́n ní ọlọ́lẹ̀ fọnú ẹ̀ lè fọ̀ ọlọ́lẹ̀yìn mẹ̀lẹ́kà ọmọ wọn ọ̀gbọ̀dọ̀ jábọ́ gbogbo bí ẹ ti lè fọnú ọmọ wọn ọ̀gbọ̀dọ̀ jábọ́. Ọlọ́run fẹ́ rẹ̀ yá lóyún gbogbo ayé wá nà ká sí oyún òsìwò ló tó lọ lé ní oyún òsìwò oyún òrà ni wọ́n mọ̀ pé ní tí àwọn fẹ́fẹ́ gbà tí wọ́n ti bí ṣáájú ara rẹ̀ ni wọ́n ti ráyé ṣe. Báńkì ewu díẹ̀. Walikulli ummatin ajalun. Ẹ dàpọ̀ ìfìkájú lẹ̀ wọ́n ká ikú lọ lásìkò tí ó rí mú. Máa gbọ́ léwo wàhálà tí ọmọ ṣe lérí kótó rí kéwké kótó jáde kìí ṣe pé njẹ́ tó bá jáde ní ọ̀rọ̀ wọn mú. Léwo wàhálà tí ọmọ ṣe lérí ẹ̀kọ́ ìwé kótó parí ẹ̀ kìí ṣe pé njẹ́ tó bá parí ìwé ní ọ̀rọ̀ wọn mú. Léwo ìyàtọ̀ máa ń jẹ lérí sẹ́ni lọ́lẹ̀ kọ́ ní gbogbo yín bá ń jẹ́sẹ́ kìí ṣe pé njẹ́ tó bá bìrì ní ọ̀rọ̀ wọn mú. Wọ́n lè pè é pọ̀. Walikulli ummatin ajalun. Ó kálukú lásìkò. Fàyìdá jà jálù wọn. Ìjọba ní kò lọ bá dé pé eré rẹ dé. Láyé sàkóhùn sáàtà. Ẹni tí ó fi wákàtí kan fún pé òní rí mú kò sólù rẹ̀. Wọ́n láyé àsìkò gidi mú. Bí ọ̀pá wá sí ìdè pásìkò òwe bá sí ìdè gbogbo ẹjọ́ rẹ̀ pé wọ́n kọ́ lọ́run lójú kó bí rí mú kò sólù rẹ̀. Ẹ yóò wà nẹ́bí. Sallallahu alaihi wasallam. Ó rí oògùn ọ̀rọ̀ nǹkan méje. Oògùn ọ̀rọ̀ nǹkan méje. Àdúrà kò sí náà nǹkan méje bájú àti dáa tó. Ayakumullah. Ògùn dá tí ẹ bá sọ̀bù kóògùn. Bàbá ògùn dá tí ẹ bá ṣe ògùn kóògùn. Bàbá ni mi yé. Ògùn ọwọ́ ògùn rẹ̀ wá ní kẹ́lára nǹkan méje. Gbogbo bó tilẹ̀ máa àìsàn ṣe fẹ́ lérí àdúrà rí ò ní gbà lára nǹkan méje.
nàmbẹ́ni. Àlìámùsù. àná lọ tani ó dáná padà ìkókó padà wà àdúrà wo lọ fẹ́ ṣe ògùn lọ fẹ́ ṣe. jẹ́ ń gbé fún ọ lára mi bẹ́ẹ̀ tí ń wò ìmọ̀ ayé mi ò jẹ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lọ. Ayakumullah. ẹni tí ó wàá ṣàdúrà wí tí ó lóògùn kí n bí ọmọ ọdún márùn padà kò sólú ẹ̀ àná ti lọ. ó ti kọjá kí n ta tẹ́ǹtì pé mo ti ń gbéyàwó nàbẹ̀ ní ti ń gbé ó tún gbéyàwó ó ti kọjá àná nù ní àná ti lọ. Wàfáàní al-yawm. ilé òní mọ́ tani ọ̀sẹ̀ tó kọ́mọ́ sí. ń bọ̀. Wàfáàní fún al-ghaddu. ọ̀nà ń bọ̀ ogun wo lọ fẹ́ lù àdúrà wo lọ fẹ́ ṣe kọ́kọ́ lọ́ọ́ má dé. Wàrábìwò al-jafa'u. gbogbo tó o bá ṣe lọ́ọ́ pèsè ogun ọ̀rẹ́ ẹ̀ sán àdúrà ọ̀rẹ́ kókó ọmọdìgbà ọ̀ pèsè bó ṣe dá bó ṣe dá ọ̀ pèsè bẹ́ẹ̀yàn rí ọ bẹ́ẹ̀yàn ò rí ọ ọ̀ pèsè tó o bá lọ lágbára oṣù ọ̀sẹ̀ náà kò ní mu jẹ. Al-khamsu al-waqitu. àsìkò téèyàn máa gba nǹkan torí ẹ̀ ní máa dé ògùn ọ̀ràn. Al-sadisu al-qadaru. kádàrá adé bàbá wa mùdírù nígbà àwọn ni wọ́n máa jẹ́ mùdírù olówó fẹ́ yí padà kò sólù ẹ̀ ńgbọ́. As-sabi'u al-mautu. ẹ̀kẹ́yìn náà ní kú ògùn ọ̀ràn kú àdúrà ní ìsìnrán méjèèjì nù. wọ́n wá ní ká wá gba nǹkan márùn-ún yá yìí. Ayakumullah. nǹkan márùn-ún wọ́n ní ká wá gbà wọ́n ní káwọn èèyàn márùn-ún kọ́ wá gba nǹkan ṣoṣo ń bí. Ní Subulu Salam. nǹkan ṣoṣo ni kò pé méjì èèyàn márùn-ún wọ́n wá ní kọ́ wá. wá gbà á. kọ́ wá gbà ẹnìkan gbé mọ́tò bọ̀ tó jiná látàbẹ́kúta ẹnìkan gun ọ̀kadà Ó di méjì. ẹnìkan gun kẹ̀kẹ́ Ó di mẹ́ta. ẹnìkan fẹsẹ̀ rìn Ó di mẹ́rin. arọ́ ń bọ̀ Ó di márùn. lójú wa ta yóò rí gbà Ó mọ́tò ní. irọ́ ni kò ní rí gbà. Allah. onímọ́tò ń bọ̀ pẹ̀lú mọ́tò rẹ̀ tó jiná pẹ̀lú táyà tó jiná ń gbèrè bọ̀ ó dójú ọ̀nà àwọn ọlọ́pàá mú Abẹ́ bíríjì Sango. wọ́n ní mọ́tò yìí jọ mọ́tò tí wọ́n ní wọ́n gbé ìṣèjá ìlọ́jì tó débẹ̀ mọ́. kòrónà lọ́mọ́. Ayakumullah. ẹ̀ẹ́kejì oní masíìnì Insha Allah. òun náà ń bọ̀ wá táyà rẹ̀ bẹ́ Kò sí nẹ́sírà. kò sì lẹ́sìrà sọ̀rọ̀ náà lọ. Kòrónà lọ́mọ́. ẹ̀ẹ́kẹta Ó ń kẹ̀kẹ́. òun kẹ̀kẹ́ ń bọ̀ wá yẹ wá níbi sẹ́ẹ̀nì rẹ̀ já sọ̀rọ̀ náà lọ. Kòrónà lọ. ẹ̀ẹ́kẹrin èèyàn pèsè ẹni bọ̀ wí wá ń kájú ó ti gbọ́ pé wọ́n mú mọ́tò Ọmọ ó ti gbọ́ ọlọ́kadà. pé ọlọ́kadà náà ní ìpàdé tiẹ̀ Oníkẹ̀kẹ́. oníkẹ̀kẹ́ pàdé kí wọ́n sáré bọ̀ ọ̀kadà ọkọ̀ lẹ́sẹ̀ Allah. sọ̀rọ̀ náà lọ. Kòrónà lọ. arọ ní wá bọ̀ pẹ̀lẹ́ Pẹ̀lẹ́. arọ ní wá bọ̀ pẹ̀lẹ́ Pẹ̀lẹ́. arọ ní wá bọ̀ pẹ̀lẹ́ Pẹ̀lẹ́. wọ́n ní iná ní gbà yàtọ̀ ajẹ́ lẹ́nà. لا تعجلن فليس الرزق بالعجل الرزق في اللوح مكتوب مع الأجل الرزق في اللوح مكتوب مع الأجل ọkùnrin ó bì ẹbì kanjú lẹ̀ obìnrin ó bì kanjú lẹ̀. لا تعجلن فليس الرزق بالعجل ìkanjú kọ́ àbí déèyàn ìkanjú kọ́ àánú ọlọ́run ni ṣéwù tọkọrin yìí ti kọ́ Wàsíù Àyìndé. ọ̀la yìí olórin kọ́ Insha Allah. ní gbogbo orin tí ní kọ́lá yìí sí títí àmì ìtọkọ̀ ń jò ní ìyorin ni ó ní àánú ni mo rí gbà. Nígbà àdéhùn ọ̀kẹ́. wàlá yìí orin tó lè rábíà ni ogun kọ́ àánú ọlọ́run ni kí ni sẹ́ wàdà màdìgbà àánú ni àánú ni. kí ni bàbá kàmánì rí gbà Àánú ni. bàbá alágbàjì kan rí gbà Àánú ni. àlìkàmáwí kí ló rí gbà Àánú. sàlámù kí ló rí gbà Àánú. bàbá wa ní oyin sọ̀rọ̀ lọ́lọ́ kí ló rí gbà Àánú ni. Látàjàlá. látàjẹ̀ lẹ́nà fi kájú lẹ̀ Fẹlẹ́sà rísíkù bílẹ̀ àjàlí. ìkájú kàbí rí mú ìkájú kọ́ kọ́dà ọ̀sẹ̀ kọ́ ọ̀gbọ́dọ̀ má lọ sẹ́ni ẹ̀yọ̀ bá nàbì. Allahu Akbar. Ọṣẹ kọ́ ṣùgbọ́n àgbọ̀dọ̀ máa ń lò ó. àgbọ̀dọ̀ máa ń lò ní àmọ́ kí n so. ọ̀sẹ̀ kọ́ ọ̀gbọ́dọ̀ má lu ọ̀sẹ̀ ni Kawwakumullah. Allahu Akbar. tẹ̀sùbá kọ́ ọ̀gbọ́dọ̀ má fa ni Allah. àìsùn kọ́ ọ̀gbọ́dọ̀ má ṣe é ni àfikún ni yìí o bàbá. àfikún ni àfikún ni. gbogbo ẹni tó bá lóògùn kan tó máa ń bá ní orí mú àti tọ́jú ẹ̀ kalẹ̀ dé ni bàbá kò ní rí mú bá ń pẹ́kẹ́ bá ń pẹ́kẹ́. Látàjàlá náà fẹlẹ́sà rísíkù bílẹ̀ àjàlí.
bá gbogbo ìyàwó àfa àtàbá wà lára bàbá wa mùdírù ń bá yín sọ̀rọ̀ ẹ fi kájú ẹ lẹ́kọ̀ọ́ ẹ má kájú ọjọ́ tí yín náà ń bọ̀ ẹ̀yin náà dé yẹn láyé. àrísìkò fi láàyè mákìtún. gbogbo ọmọ kẹ́wù nìsí wọn ò fẹ́ ṣe bọ̀ yín mọ́. àmẹ́sẹ̀ fìdí mọ́. wọn ò fẹ́ ṣe ìdí mọ́ èmi náà fẹ́ jí èèyàn mọ́ fẹ́ jí èèyàn ló sì lásìkò ìkájú kọ́. fàlà sọ́bárì náà. ọlọ́run bàbá yín bàbá ṣe sùúrù ni. làkàna àrísìkò ẹ̀ tí ló bù náà. ájì kì í wọ wájú bó wà tí ń wà lọ. lákìnnàwó kùlìkọ́lì ń sanú màálé àjálé. lákìnnàwó kùlìkọ́lì ń sanú màálé àjálé. àtàwọn èèyàn ló ní ìkájú ní ìkájú kọ́ jẹ́sẹ̀ wà ní wọn lára mi. èmi tí mo di nàmbé ní lónìí ìwọ́gbà ayé ọ̀mọ́ ọkọ̀ mi pé nàmbé ní. iṣẹ́ ká máa di ẹ̀wù lọ́rùn níṣẹ́ ìdílé wa wọ́n mọ̀ ṣe jákàn wọ́n mọ̀ ṣe dáadáa tí ìbámu kò kíní wọ́n ti fi kò kíní lẹ̀ àwọn oníkò kíní ń bẹ wájú mi àmọ́ láàrin ipò kejì sípò ìkẹta ní mo kàn bẹ̀ wọ́n mọ̀ ṣe mo fi ilẹ̀ ìṣe mọ́ bọ́tà tí rà rí o tí ìlú káàkiri lọ́dọ̀ alájì ojúlarí lágége ọ̀dẹ ẹ̀yìn tí ń lè gba tíra tí ìlówó ní ìbìrà òun ní ọkọ̀ fún mi ilẹ̀ lẹ́ta yíyọ ìrètí ìtúgbà mi bọ́tà pákó rí o bọ́tà fúláwà rí o mọ mú bìyàn lẹ́ haúsá rí o ọlọ́run adámi pàdé pé ń bẹ tí o ti dín náà ní ọ̀padà sí. fàlà sọ̀bádì náà làtàna àrísìkò ẹ̀ tí ló bù náà. gbọ́gbọ́ ìwọ lọ lè kírun láti fọ̀ lábúlé ìgbà lọ lè kí jẹ́mà. láti fọ̀ ìjọ jímọ̀ ọdún kìíní tá a bẹ̀rẹ̀ ìní mọ́tò ọdún kejì mi ò ní mọ́tò ọdún kànú mi ò ní mọ́tò ọdún kẹjọ mi ò ní mọ́tò ọdún kẹwàá mi ò ní mọ́tò ọdún kejìlá mi ò ní mọ́tò ńgbà tó dọdún kẹrìnlá déédéé lọ́lọ́ gbé mọ́tò dé. odidi ìmáàmù jami. nílùú Èkó ẹ̀dọ́gbọ̀n fọkànbalẹ̀ kò sẹ́ni yóò gbà kádàrá rẹ̀. wọ́n ní ẹ má kánjú. ẹ má kánjú ọgbọ́n gbọ́miyé má kánjú má sáré àmọ́ má dùn. ìkan tó ń wọ̀. má kánjú. sọgbọ́n má kánjú má sáré àmọ́ má dùn. Allahu akbar. iná a sì yí tẹ̀síkìrà. kọ́mọ́sí àtàṣà ilà rabbi sabila. bẹ́ẹ̀ni ọba mọ̀rọ̀ sọ ìyẹn sọ wọn bá rọ̀. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni ọba sì mọ kéwú ìjẹ́gbọ́n mi yọ̀ gbọ́dọ̀ sí báyìí ń bi kéwú lọ́dọ̀ àwọn kéwú gbogbo yín kéwú. wọ́n ní kọ́ èèyàn máa gbọ́ lérí ọ̀rọ̀. insha Allah. ìyẹn sì máa yàpà lérí ọ̀rọ̀. insha Allah. àsìkò ọ̀rọ̀ tó ọlọ́sọ̀rọ̀ ọgọ̀ àsìkò ọ̀rọ̀ tó ọ̀sọ́ ọgọ̀ wọ́n wá ní ọ̀sọ́ náà tó wá sọ ju mẹ́rin ìwọ náà gbọ́ nàmbé nínú. nàmbé èyí yẹn máa ti yàpà ń bí ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ ètò ọlọ́sọ̀rọ̀ ọ̀yàpà àsìkò tó ọ̀sọ́ ọ̀yàpà àsìkò ọ̀rọ̀ kọjá lọ́wọ́ bẹ́ẹ̀ ọ̀yàpà okùn mẹ́ta wọ́n pàtì àwa wọ́n kẹsìrẹ́ wọ́n dùnmọ́ wọ́n pàtì àwa àwọn bàbá wa mùdírù àtàwọn ọmọ wọn àtàwọn àbá wọ́n wá bá mi bọ̀ pé àwọn fẹ́ kí n wá lónìí wọ́n pàtì àwa mo ti wá. bàbá ti má dùn sẹ́ o. wọ́n kẹsìrẹ́ wọ́n wá dé náà wọ́n láwọn òpin pé kí n wá lọ́sẹ̀ kí n wé tẹnu mi ni mo ti wí. wọ́n ti wí. wọ́n dùn mọ́ kó tá a bá sọ náà lọ́jọ́ wọ̀ lọ́wọ́ sọ́dọ̀ wọn yàrá ìgbà. ọba ní Allahu akbar kabira. bàbá wa nàmbé ní náà ni